Ushubillahi mina shaitana jibu bismillah ar-rahman ar-rahim. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Muki bubu hii yama ya wa nino islam. Hei yon baba wanre sikeji ati keta ti ya wan adukwe lewa lawo. Atude nenu kekebi ishi walore ito hii ito wabiyonuka wadilu ili sheridi wa adaba. Lagwa la lawo lawo ibarinja unika anu mbiso nbiyo shibi yama. I think we're going to be able to do it. Nino bubu eye bubu ni yoruba fi so won ni adaba ona ni akungbe o be yen kina bubu tori eye kan o eye ti lo ofe nitori wi pe amu bi ise nlo je ko dan ko dan ko si dun ko dun marin marin be ni asifa bi aseku ina la fi nse ta fi ni ajele domo o nitori wi pe ise ta ba nse ta ba le fowo re gbaya pe omo ohun na wa se lu se afika ya ti ku nbe o nitori wi pe adugbe na wa lohun lori eto yin to wa be ru ka le se ri adaba loro to ni gege be ti mo awa meji ni a ma wa lori eto ni jojumo jojumo gbogbo gba awa meji na la wa lori eto yin sugbon ki bi odun to le soro to ro se mi lana ki to le je ko laun soro bayi awon ti o bebe opo asan ti nbebe lataro sugbon mi o gbo be ni mi o gba gbogbo enikeni ti o ba si ba bebe baye ko to di pe en faye gba ohunkohun ka to rolu agba mi eto ohun e wa se se baye e je dato mi lodi keji lohun na tori opolopo omi ni nbe lahun fun wa loni lati mu e je lodi keji lohun na ki n dato mi ti n ba pada de o ti n ba gbebe awon eyan bi rasaka yi lara samanda bi boda wa mo se le gbebe bi odun bi be ko in da pare eto lenu ni yo soro. Senior Citizens Weekend Fẹ́ ṣẹlẹ̀. Afro Media Entertainment ló gbé kalẹ̀. The Marriston Hotel and Souls ní NTA Road ọ̀bá ilé Àkúrẹ́. Àrà ọ̀tọ̀ tó ṣàrà ọ̀tọ̀ tó dé pẹ̀lú àrà ọ̀tọ̀ àtàwọn nǹkan àrà ọ̀tọ̀ lélẹ́yìí. Come on, ìgbádùn àti fàájì bẹ̀rẹ̀. Ojo Friday and Saturday 29th and 38th of January. Bẹ̀rẹ̀ láti márùn-ún ìrọ̀lẹ́ di mọ́kànlá alẹ́ ni kùkù kẹ̀kẹ́ àti àràgbà kan gbọ́dọ̀ fàájì ó ti mọ ọ̀rọ̀ kẹ́kẹ́ mi lè títì. Àwọn olórin Afro Highlife àti tiwantiwa pẹ̀lú comedians àtàwọn onígbó àrà. Orin ojó wọn àná àti tòde òní. Games àti ìwé àti dé pẹ̀lú DJs tó skinkembula. Ibi ó bá fẹ́ ni kó o yà sí. Bóyá fàájì lẹ́gbẹ̀ẹ́ pool tàbí ti special dinner party tàbí tètò ìdárayá. Ìpèsè oríṣiríṣi jíjẹ mímu nílẹ̀ yìí àti tilẹ̀ òkè. Ìṣẹ́wu pẹpẹ súpọ̀ ọ̀hálíjìká ikọ̀ ẹ̀gúsí àti sèré. Pẹ̀lú barbecue tó tún ní rígi tún. Ẹgbẹ́ omi ò kìí sọ̀rọ̀ púpọ̀ jù. Ẹ̀ṣá máa bọ̀ ní Marriston Hotel ní Adéolú Williams NTA Road ọ̀bá ilé Àkúrẹ́. For inquiry, call 0703-8983-428 tàbí 081-140-59-081. Senior Citizens Weekend ní Marriston Hotel. Bàgà Erúpọ̀ High Chief Dr. Samson Olúchẹ́gun Akínwálé. Bí adájà ọ̀fọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ ó pọ̀n. Eré lákàtàbú tó sùn húlà dájà Amẹ̀jẹ́ Pẹrẹlá. Ó mà ti o ọjọ́ kejìlá oṣù kínní nínú ọdún 2021 yìí òun ìyá adájà ọ̀fọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ yóò pọn rè ukú mà jẹbi o kínìyàn bẹ́ẹ̀ láyédu jẹlúkà dúsáhùn jẹdúsáhùn mọ́ tó ijé bá gbọ̀n ẹ̀ lọ́yà rọ́fọ ẹ̀wé ìwọ̀n gbòde kan fọ̀fí ọ̀dẹ́rẹ́ adájà High Chief Dr. Samson Olúchẹ́gun Akínwálé ìyá adájà ọ̀fọ̀rọ̀ kingdom ọmọ adájà ọmọ mẹ̀jẹ̀ pẹrẹlá ọmọ tùmọ̀ ẹ̀yìn túgbẹ̀ ta yorojoro ẹ̀yìn dùpẹ̀mẹ̀ nájà ọmọ asájọ ipa wọn máa yóko ya kó tu wá. Ọmọ adájà jagunmólú ebíra wájú jà eléra yìnbọn náà rè ọmọ alágbẹ̀dẹ ìrùrẹ̀ o. Gídọ́mà àtọ́mọ́mọ́ ọ̀ngàn ń fi fún ọmọ àdírà dájà o. Sùn rẹ o. Fẹ́ so wá pọ̀ ọ̀kan ni wá.
ikan parapọ ikan mọ le nla ni ti gbogbo ẹgbẹ ifẹso wa ko elder and youth forum wa ni number 3 elodun street rainbow ore ondo state labi alaga host oladimeji bola fi pe gbogbo eni pata ile toko ni ijọba ibile odigbo ondo state ifun ni iwe ri fi ami eya ni lola that is centennial of certificate and benevolent award this saturday 23rd of january 2021 lori papa government field along ojuparo ore ondo state ile ago mesan owuro eto yo bere eto yo ti lo ri on friday 22nd of january 2021 lago major special prayer yo waye ni center mosque ore forward ojo sunday 24th of january 2021 lago mewa owuro isidupe yo waye ni biola baptist church ore labe awon ololabi chairman of the day right honorable mayowa akifolare mhr odibo anokegbo father of the day engineer ade adetime state chairman apc ondo state mother of the day honorable yetunde adeyanju honorable commissioner for water resources ondo state chief mrs oladunni odupe chairman ondo state nigbati guest of honor there is excellency bulaki ayedatiwa deputy governor of ondo state I chiefs of ore kingdom nigbati special guest of honor je his excellency alakore oluwarotimi akerelolu the executive governor of ondo state yes olaniyi afanja sanye apapo committee labi alaga alhaji oladosunmi di ak okoyemi onkede iyl okan ni wa ka bo pada lati ode keji lohun gbogbo eyin ti e ti n soro te n bebe ni Facebook page wa gbogbo yin mo gbebe yin mo to ra mi mu lo soko mi be yan kankan leyin gbagbo se so fun yen oro ko kini e ra mi mu ye ko me ma si be ni yan leyin o e gbe de to so won owo mo gbe ikale gbo ilaje gbo ojo mi ke ni mago ke alo to n tere ni lo ajo won me o ke alo ni ṣé òun lókè àlọ ni wọ́n fà wọ́n ọgbẹ́ ẹ̀yìn ara ẹ̀ ló fi là á mo ní tòun gòkè àlọ́ lọ ni lọ́sókè àlọ́ àbí ohun tún mo kẹ́ àlọ́ ṣé ni ni mí ni àìwọ́n rà ẹbí yóò fi là ewé ni ni lórí kọ́ ọmọ jẹ́ nǹkan ni pé aago fún ọ́n ẹ̀rín ní òkè àlọ́ àyè ṣe bí wọ́n lọ lọ́hún gbé ní ìwọ̀n làgùfọ́ ẹ̀mí gan làgùfọ́ bí mo ṣe wà ìwọ̀n gan ló olu tó ra rẹ mú nú àwọn òwe òun olóje fẹ báyìí ládáadáa pé mo ní mo tó ra mi mú lọ sóko mi bẹẹ onítàkùn tó ní kí ni má gòkè àlọ kéèké èèyàn kankan ọmọ bá ń bẹbẹ torí pé iwájú ni pẹpẹ yẹn kọ ọmọ rẹ sí ojú ẹgbẹ́ ti gòkè àlọ báyìí o lè sakọ sí mi torí tí ì bá ṣe pé bóyá láúlà tó lò láàárọ èmi o lè ṣáájú mi débì bẹẹ ni láúlà tó bá jẹ pé ọrọ elégbédé ló lò kó o sọ pé o ń lo egbé yẹn elégbédé tó kó o máa lo egbé yẹn ni orí igi lò báyìí wà lásìkò tá a sọ yìí lọkọ kó o ń di ìdò. Adúgbò ṣe mọ lójú adúpẹ̀ pé o èmi náà mọ ọ lẹ́nu orúkọ mọ lẹ́nu mọ mọ lẹ́nu bí a dún káyọ̀dé òjíṣẹ́ ọlọ́run kan gba kóńdó ẹ̀wọ̀n lórí o ó parọ́ ni ó parọ́ ó bá lùn kóńdó ẹ̀wọ̀n lórí nípínlẹ̀ ọ̀dọ́ yìí ni àkọ́lọ̀ ó sọ àdó ìyọ̀npá àmì káyọ̀dé bí a dún wọ́n mọ̀ dáná mọ́ wékè nídìí báyìí gidi gan wíkẹ́ wọ́n dá mọ́ iná wọ́n dá mọ́ di gan gidi báyìí a kí ló ṣe wà á gbọ́ tó bá yá ìdí ẹ mo dákẹ́ ìdí ọ̀rẹ́ mi lè mi ò fi sí ẹ̀yà mo fi ya ìdí ọ̀rẹ́ rẹ jàlájò mo fi sí ìdí ọ̀rẹ́ rẹ o bí a dún káyọ̀dé ojú ìmọ̀ tí ó yẹ káwọn gómìnà ẹkùn gúúsù wọ oòrùn orílẹ̀-èdè kí wọ́n ṣe ó yẹ kí wọ́n ṣe kinní kan kìnní kan léyìí tó ń fi kó gbogbo àwọn fúlàní darandaran tó sọ ra wọn di darandaran o tó ń fi kó wọn sínú kolo. Jẹ́ kí n bọ́. Àtọ́ kó wọn sínú kolo ni. Sọ fún mi. O ní sọ. Sọ. Ẹ wọ́n ló mọ. Káyọ̀dé. Bí a dún. Sórí gbogbo àwa ọlọ́dẹ ìbílẹ̀ a máa rí dájú pé gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá tán lọ sọ pàápàá pẹ̀lú àwọn ajínigbé àti àwọn agbẹnipa ni a máa mójú wọn léde. Ta ló sọ̀rọ̀? Èyí wo bí kò tún mi wo. Ṣé wọ́n lọ́dọ̀ ìbílẹ̀? Ìyá wọn ọdẹ ìbílẹ̀. Àyà mi wọ́n yá àjọ ọdẹ ìbílẹ̀. Bẹ́ẹ̀ máa ń ta pẹ́ lóore. Pẹ́ kọ́ ta pẹ́ ní. Bí ó dún. Káyọ̀dé. Sori lọ́rọ̀ ẹ kúrò nínú gbọ́ ọba. Ẹ mú kúrò nínú gbọ́ ọba wọn. Bí ìjọba bí ó ṣe ń ṣe àtìlẹ́yìn fún àwọn Fulani darandaran yìí kò bójú mu kò bójú mu báwo lè yẹ ṣe máa tẹ òfin lójúmọ́ lẹ̀ tá a tún máa gbé lárugẹ kò bójú mu. o ṣeun káyọ̀dé bí a dún. Ṣé ẹ rí ọ̀rọ̀ ààbò tó mẹ́hẹ̀ ní orílẹ̀-èdè yìí mo mọ̀ mójútu sí mo mọ nǹkan tá a lè ṣe sí i láti yẹ jọ yìí èyí mi ìfẹ́ sọ tẹ́lẹ̀ ni èyí tó yẹ okó kú o.
Eh, mi koko. O da ko ba mo pe mi koko emi ko lo soro. Eh. So ta mo do guti o. Pa le ogo tan. Mo tu ko ta. Eh, mo ja je ba nu ni. Mo ja je ba nu. Okay now. Bi odo. Ayade. Eh, lo yoro igbo oba ina mo mo si wa. Eh. Ah, se ele se are. So ti wa gba won Fulani gaju ofin lo ni. Ko se bi o. E je ba ko gbe won gaju ofin lo. Eh, mo bo. Ah, oh, berumi, mo tude o. Erumi ba lo te le so tan. A se won Fulani ni. Abi won le se are. A o roju mo se pupa. Kayode. Gbadu. O je gba pe Gomina ipinle Kano. O sekilo fa won iya loja ti baba loja ti nbe ni ipinle re o. Kede ah ikilo gidi lo mo ti fun won onaka mata oja won ah ero wa gbo wa okan ibale bi odu kayode olopa to se gba sise ati soja kan ni pele ondo bi won bi takute ofin gbe won o ah ikilo de edegun jale ni olopa jale soja jale ta le ni to ku ta tun le fokan ta emi ni kan lo ku to tun le fokan ta mo wa ri o mo wa le gbedo e mo wa ri o mo ka se ro ni kayode dedun awon alai ni se dede won lo so pe eye le wa ofo e be pe won ni se eye le yin eh eye le wa won ni ofo ko fe sa eye le bun le je ko bun le mu ko do jo ko wa fu eh ki so to bun le leyi yi won lo so kati kati kan lo se to eye le ofo iwo lo mo are ye o ye ore ye apa e mi o de mo ko se eye le o ayo fo mi ko lo so be bi odu kayode pe ba ti ko lo ro eye le ko si to kan mi ma ko lai pe lai jina a ma ri ojutu ni ti antia ibile ogun covid 19 ni ko pa ko pa ni ah mo jeri e o ka de jare no ma ki bo yede network egbe bi o da kilo ri logun se o soro a be ru ogun bobo se o soro mo jeri e o lo ri kiya la na bo erin e pa mi o ba ti lo le to de yan kan kan lo ma so lori ogun emi mo kan la mo soro ira o ah ke se ara e bo so lo a taiwan ni taiwan kayode bi odu seri oro pe boya a nse atuto orilede Nigeria yi eye da wahala mu ni le ise are ike e gba bi to ye lo jare iwo ni ho I know so mo wi pe pe kene tan ogun meji lati run be fo o mi si bi na gbon mi obe un gbeyin o mo ni Godu kayode Olorun jo pa mi Olorun jo para re gbogbo awa ta je gomina wa ta je gomina awa ko ti kan te ti wa jo kan mi gbogbo wa pata nla yara wa soto geregede o fun oro to tenu belo jade o a mo si o belo egbe gomina a mo si belo iwo nlorin belo a belo po nlorin na mo se o ti ata belo ti ta lo wa lori keji na o emi o ma to belo di o ti mu mi yo azan da kan gbe kini so lori keji na o yada to mi National Association of Block Molders of Nigeria, Ondo State Chapter, NABMO, npe gbogbo ediyan. See swearing in ceremony of its newly elected executive members and launching for the building of a befitting state secretariat this Saturday, 23rd of January 2021. Time 10 a.m. Venue Sultan Hotel, Ijako Estate, Akure. Awon eniyan pataki pataki ta fi we pe lo ma wa nkale. The Gomina Ipinle Ondo, Arakunrin Rotimi Akeredolu, Kabiyesi Oba Alade Toyinbo Aladelose, Jeje of Akure Kingdom, Alhaji Abdul Akif, Jaji Akorede, Chief Imam of Akure Kingdom, Prophet Samson Oluwamodede, Prayer Center Church of God, Engineer Raimi Abeno, SC to Mr. Governor on Works, Lands and Infrastructure, Mr. Sakai Yusuf Ogunleye, Commissioner for Works and Infrastructure, Atai Olotu, Commissioner for Lands and Housing, Mr. Bolaji Salami, Commissioner Olopa Ipinle Ondo, Opodoko Awe, Yantunga Taale, Daruko, Lojo Ye, Osise Fugo Gwome Egbe Wani Ipinle Ji, Eni Lati Peju Kwese Sibi Ayeye Na, Ni 23rd of January, Elda Odekunle Dambola, Waso, State President, Awon Igbimọ Ajeye Yi, Ni Won Ni Ka Kede E. Yoruba bọ̀ wọ́n ní. Orúkọ rere a máa wu ni. Apẹja a sì máa wu ni. Ibi ire ò ṣe é fowó rà. Bí ti ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbàwó ẹ̀ bọ̀. Èrèdí nìyí táwọn lọ́balọ́ba orí adé lákòókò Northwest. Lápapọ̀, lábẹ́ alága wọn, His Royal Majesty Ọba Andrew Ọlámọyì Muhammadu Àkàlà àti Káràmù Àkókó. Bí ń kí ọmọ wa pàtàkì ọlọ́pọlọ pípẹ́ ẹlẹ́yinjú àánú. Ìyí wọn rẹ̀ bùbùnmi Túnjí Òjò, MHR, ó
soju wa nile igbimo asofin kekere labuja orire futi honorary doctorate degree won fe fi da won lola nile iwe giga joseph ayo babalola university jabu nikeji ara keji ni ipinle osun ni ojo friday 22 osun yi e ku orire o bakan na la tun dupe fun akonse ise ona igbalode ati ise ribiribi te ngbe se nile akoko nla papo koni su yin koni re yin iwaju iwaju lopa ebi ti nre si iwaju iwaju le o ma lo ase edumare nje loruko igbimo loba loba lakoko northwest awon lori king kede ehe wale iru ogun apakokoro wo lohun fin si koko re mo ri wipe awon kokoro ti erin ninu oko re debi wipe won jerun kokoro jori jori ti be je oko mi run tan bayi o si gba mi so ti gbianju capsitox capsitox mi o ti gbo yen ri o capsitox ni ogun apakokoro ajebidan to se fi le awon kokoro jina si koko ati awon ogbin re so si do loju be ni iwo kan lo capsitox sachet kan pelu ero afiko iroro lo ba de iro ni o o tun dun lo yato sawon ogun apakokoro mi iyen tumo si pe ma da capsitox wo niyan lati soko fawon kokoro jori jori ti won fe so mi soko gbese ibo ni mo ti wa le ri capsitox ra bayi lo si eyikeyi ile itaja won ogbin to ba sumo tabi ko pe 0807-749-4225 kilo nduro de iwo na gbianju capsitox loni ko le kokoro jori jori jina si oko re ile ise saro agrosciences limited ti se alagbata mackenzie lo pe en ton ta akabo para lati odi keji lohun e ma kabo ti e ba fe ma wo wa bayi kete kete e lo sori facebook page wa adaba 88.9 fm e kan tebe te ba dori facebook yo gbe bota ba si se se bayi e ba wo bi odun ati ka odun bene ba si se e ti bi odun fa mi lati tin jami le kan do kan ti mo lawun mora osiru ara ti mi le fi e lo sori itakun ero kai lu jara wa www.adaba88.9 fm te ba ti te ba da mo npo wa gete gete ni tabi koma wa rati mo fi oda o ja tun pele to eh e tun le download app wa adaba88.9 fm e ba download e ba suri phone yin to yoku le ke kan mo gbo bayi ni kete kete ni gbogbo agbalaye afi awon ti o wa lorun nikan ni wọ́n gbọ́ bẹ́ẹ̀ni wọ́n fọ́ orí fly akílo sọ ẹ̀rẹ́sẹ̀bí dájú ẹ̀sọ̀ ọ̀kan fún mi ládàá wọ́n yájú mi sọ̀rọ̀ ẹ̀yìnà jọ máa rán ẹ̀sìn rọ̀lẹ́ nídọ̀lẹ́ ó níbi tá a ti ríra ẹgbẹ̀ náà ló ti jíjẹ fún un jáwé jẹ́ tó ní ìjà rẹ̀ oúnjẹ láwùn fún wa bí ó tún káyọ̀dé kini o ya soro kin gbo ile ejo giga ti ipinle ondo to fi kale silu akure to je lulu ipinle ondo lana ojobo un lo se be to fi teburulu won ewon fun ojise lohun kan john abiodun odun meji gba ko ni ewon ti won mu pe ko lo pelu ise asekara lori esun wi pe o puro mo oludasile ile ijosin kan abiodun ohun lowo osikun ofin te lodun 2019 latari roban tabanta to pamo oludasile ile ijosin promised land prophetic ministry to wa nilu akure eni ojise olohun gbenga kinbi yi ati leyi ti o fi so ninu iran to pa ohun wi pe o didi obi omo meje ototo eni won ri mo ori pepe ile ijosin na ijo ohun lo wa ni agbegbe sasa nilu akure eni ti won se be la kondo ewon mo lori ohun ohun lo je ikan lara won mo ile ijosin na o leyi to si se be ti o lo gbura niwaju commissioner fun oro ibura ni ipinle ondo ni bi lori oro ohun ase ara ike nlogbo abiodun ati olukokan ni ile eko fafiti adekunle ajase leto wa nilu akugba akoko ojogbon lanre olu adeyemi eni won pada wa di papa popo lori esun mejo kongbe kongbe bi oke ibadan lo si ile ejo lori esun ohun ile di apopo tite irojade pipiro looto ati awon iwa miran papa julo sisora di oloko ara ni ni ti ohun o je ati awon esun miran eni keji ton ka gbe irojo ilu adeyemi oni eni ti o je alagbekale oju opo kan leyi ti wa lori oyetakun ateranse whatsapp to je pe ohun gan ni admin ti o si je pe ibe gan eni won ti pile iro na ti won ti pon ohun lewe ti won fo kiri gege bi iroyan boyo se tesiwaju onidajo leyi ti ojo ko gbejo won bode
adegbeyinbe ni lori wipe abiodun jebi esun marun ninu mejo leyi ti won kasi lese lo ba ni laisi ani ko mo lo si ewon odun meji pelu ise asikara e fe ka yoku e lo sinu weroyin punch atan weroyin mi to jade loni Kayode dodun awon osise ferinti ni ipile Rivers ni won ma ti bere si fina mo di governor ipile on bayi iyan iye son wike o latari bo se je pe o lo fun ipile Sokoto ni 500 million naira latari ina to seyo ninu oja gbogbogbo eyi tin be ni ilu Sokoto ohun awon ti won fi eyin ti lenu ise na won ni nse lo ya won lenu pe governor na le ru fi iru owo banta banta be ko lo ma fi tore fun ipile Sokoto won ni ase governor on ti e lowo to to yi awon o mo ti governor di o mo dogbo ti o si ma paku be pe ko sowo le to si je pe pelu bo se je pe o lo fun won ni 500 million e bayi o ti han gbagbagba pe iro ni governor na ma pa fun won ati pe nse lo fi gbogbo awon nkan to ye ko se sile ni ipile Rivers o to si lo nse nkan ti o to ni ipile elomin won ni lati odun 2015 ti governor on to ti gori alifa lo ti je pe awon osise feyinti won ati igba owo ifeyinti won ngba to soro ikan lara won Barisat Pine oni bo ni odidi governor to me pe orisirisi isoro isuna lo wa ni ipile ohun lo fi le ma lo fi iru owo be bata banta toro fun ipile mi oni ki won te tun ma wo lati yanyan ipile Sokoto si ipile Rivers kini ibasepo gan tin be laarin ipile Sokoto ati ipile Rivers le to je pe ebi npa opolopo awon eyan opolopo lara awon osefeyinti na ti de ologbe latari pe won ri owo lati fi jeun won ni nkan ti governor na to se ewo won o ba fa ti o yi bi pa ma lawo ni e ku rere iroyin na e ko ja lo sinu we iroyin Daily Post ke lo ka bi odun le ode aru oni pe wa lawo soro ki bula bi odun ai o lo si an to se bi ekele bi oko awon egbe agba kan ni ekun gusu orilede yi ati middle belt ni amon tibet won ti fi I don't know won han lana ojobo lori bi ijoba apapo orilede yi bo se siju anu wa won Fulani daran to si se gbele yi won latari bi ijoba ipinle Ondo bi o se fun ni gbedeke ojo meje wipe ko kuro ninu igbo oba gomina Rotimi Akeredolu ti ipinle Ondo lo fun awon Fulani daran na ni gbedeke ojo meje pe kan kuro ni igbo oba leyi to je ti ipinle Ondo ti o si se be ti oro ohun ti won fi fa ko to mara lo debi ti ile ise are ti o bere oro lori oro na gege bi awon egbe ohun le ti won so wipe igbese ti ijoba papo ti o gbe lori oro na la o dabi eni wipe ijoba papo lo nse gbeleyin awon egbe kan ti o je egbe daran daran ni orilede eyi ni Miyeti Alakatu Breeders Association of Nigeria ninu atejade tawon egbe agba ohun ton fi sita lati owo Yinka Odumake ti ekun gusu iwo orun orilede yi oloye Iga Ikoko ekun gusu ilarun orilede yi to basi encho ekun gusu gusu ati omowe isu adogo ni middle belt ni won fi kesi ijoba apapo wipe ki o ya yowo USA re ninu oro na o ko le yi fun ijoba ipinle Ondo lafani ati mu gero to so na ko wa si imuse ki oro n ki o si di ofin ninu atejade ohun won ni o ti amo daju wa gba ni wipe a so fun ijoba apapo bayi ati awon igbo oba leyi to wa ni gbogbo awon ipinle wipe ijoba apapo ni ko ni ohunkohun ti pelu awon igbo oba ohun ati wipe won ja nilu bi kan o se kan aralu ibomiran nitori idi eyi gomina ipinle Ondo ni o ni agbara lati pa ase gege bi olori eso alaabo akoko nipinle Ondo yato si atejade leyi ti Garba Shehu ti o fi sita lori oruko ijoba apapo to nso wipe gomina ipinle Ondo ni o ni agbara lara lati pa lase fun awon Fulani na ipe ti won ku ni igbo oba na won tun tesiwaju na oro won o bi odun lo ka ikunu weroyin punch atopo weroyin to jade loni Kayode bi odun are gbe awon ode ibile ti a mo si olode soludero iyen oba Wahab Nureni Ajijola Anabi lo ti so bayi pe ti o ba si o le kan ile
o le kan ita oni ja o oni awon omo ile yoruba kan ni won se onigbowo ati leyin fun awon fulani darandaran le ti won se ijini pe ati ipaniyan ni apa gusu iwo orun orilede yi o wa ni lowo ti awon wa ibayi o o yo le waju gbogbo awon olode ibile na lati pe ki won le gboju aga si gbogbo awon to je pe won beyin won gbeyin bebo je ninu gbogbo awon omo ile yoruba ohun o soro yi o ni se ri gbogbo awon ti won gbe ni agbegbe jeriko ni ilu ibadan ni won tin ke ni won si n paro wa si eni to je olori awon miye ti ala ni ipile na yin alhaji ibrahim abubakar gigi wi pe opolopo lara awon ti won dana na lo je pe ile abati alapa ati ile akoko tabi ile ile to je pe won ti party ni won lo n gbe won ni awon o mo bodide eyan bi yo si ma lo ma gbe awon inu ile be le to je pe abati alapa awon ile ile to ti koti ni won lo n gbe ajijola wa ni pelu owo ti awa wa ibayi o awon yo jo wo sokoto papo pelu awon ti won sise labi na ati awon omo ile yoruba le to je pe won so papa pelu won o wa gboroyin fun okunrin kan ti oruko re je Sunday Adeyemo o ti gbogbo eyan ti won mo si Sunday Igboho pelu bo se je pe o dide giri to si so pe ohun o ni gba to fu awon fulani darandaran ni gbedeke igba kan pe ki won fi agbegbe won sile o ni sugbon sa o ki Sunday Igboho ko te jeje o ni tori pe ki se gbogbo awon fulani darandaran na ni won buru o ni awon kan be laarin won to je pe o pe ti won ti n ba wa gbe papo ni ile yoruba to si je pe ko si ojo kan ti won ka iwa buburu won awon lowo o ni sugbon se ri awon omo ile yoruba ti won lo nle de apopo mo awon janduko ni o ni ko si se ko si ise o lai pe jojo awon yo fi ojo won lede e kure re iroyin na ko ja lo sinu we iroyin Vanguard ka lo ka godu ade fun gbogbo eyin ti e ba tun fe mo tu wa wo leyin ti eto igan ti o ba pari abi lojo mi lojo re e le subscribe si YouTube page Adaba o YouTube page Adaba e subscribe be Adaba 88.9 FM kete kete ba le tun ma wa nbe e le ma tu o ma tu o ma tu o ba se wo yin hein no we royo lo ti Martin Sayola mo ro po ka royin mi mi ma bi adun ayade e gbe awon loba loba nipinle Ondo lana ojobo na ti kesi are orilede ajagun fenti Muhammad Buhari wi pe ko kilo fun awon abese kawo re kan leyi ti won so oro koro lori eto abo orilede yi o awon ori ade ohun leyi ti won fesi si oro ti abese kawo are ti o so lori ase ti gomina ipinle Ondo kun ro ti mi akredo to pa wi pe ke awon fulani dandan ki won fi igbo oba nipinle Ondo sile won wi pe igbese won ki se wi pe won fe le awon fulani kuro ni ipinle Ondo won ni sugbon won fe ri daju wi pe gbogbo awon iwa ipa ipaniyan jinigbe idigunjale ati orisirisi leyi to nwaye ni awon igbo oba ati awon agbegbe re eni won wa egbo dekun fun gege bi atejade leyi ti o towo won jade leyin ipade ti won se gbo awon loba loba ohun ti won fori kori fi lokun nilu Akure to jo lulu ipinle Ondo ni alaga teleri fun egbimo loba loba ohun olukare ti ile ikare oba Akadiri Momo ni o mo kasi eti gbogbo awon loba loba na to wi pe a fi akoko ipe are Muhammad Buhari o lati fi gbogbo agbala aye wi pe ohun gan ni baba gbogbo ohun ti ohun sele wonyi ati papa julo a nso fun wi pe ohun lo se gbe leyin awon eya kan leyi ti won fi nda wa lati le ton si fi nfi eya je awon eya miran nitori idi eyi ki o jawe akiwowo fun gbogbo awon abese kawo re leyi to je wi pe oro eto abo orilede ti o di toro fun kale ki won ba le tete wa ojutu si nitori awon abese kawo re ohun ni won so oro koro lori eto abo na awon ba ohun wa ro awon gomina ni ekun gusu iwo orun lede yi e wi pe be se kora won jo ohun ki won se be kan fi igbadun kan soso ki won fi soja o ko si kesi awon ilegbe ma sofin ti o wa ni awon ipinle tin be lekun gusu iwo orun orilede yi bakan na ki won wa gbe ofin kan kale leyi ti yo won da gbogbo awon kororo si won yi ti o da won lowo ko to fi je wi pe awon egungun kan leyi ti o se be to ndago laamu de ti gbogbo ekun ti be ni gusu woro lede yi ta won kan si ngo si abe fulani dandaran atan fulani dandaran na ti o fi kun won ni papa mara ti o ko gbogbo won wo sinu kolo ewo e ba fe ka iyoku e koja lo sinu weroyin punch atawon mi tu jade loni kayode gbadun asofin kan ti oruko re je Jude Idimogo
ton soju ekun osodi soro ni ipile Eko lo ma ti so bayi o pe oro abo to mehe ni orilede yi o tin koja afenu so ati pe oun fe ki ijoba apapo orilede yi ko gba won laye lati pe ki won le da awon olopa elekun jeku kale oni ti won ba fi le da awon olopa elekun jeku kale yi gbogbo oro abo ti won paru pe o mehe ni orilede yi yo diku jojojo o nitori pe ti won ba da awon olopa na kale awon ni won mo gbogbo korokon dule tin be ni awon ipile won ati agbegbe won ti o si rorun fun won woku lati pe ki owo won ko ba le te awon daran le ti won sise labi ni ipile won oni sugbon sa ti won ba wa ri pe awon ijoba ipile won sise na ti owo won o ba ka ni ijoba apapo ile yi se le so pe oke awon fe ko awon olopa ti won wa lati pe ko wa se iranlowo fun won oni sugbon sa ti won ba duro ti won wo gbogbo nkan bo se nlo yi a je pe oro abo na ye o tubo ma mehe si ni o sugbon to ba le je ki awon olopa ko wa ni ese kuku gbogbo e patapata ni yo di afeyin le ti egun fiso e ku rere gbogbo bo se soro won e ko ja lo sinu iwe iroyin Daily Post o wa nbe gbadun ayode se mo salaye kan bo lekan mo na olopa to se igba sise ati soja on ka won digunjale en salaye fun dada mo fe sare se mi mo ona fun For fast relief of cold, pain, fever, and headache. Karaole, karaole, koko. Sọ fún ẹ̀kọ́ ní ojútùú yẹn bàtàrà rí o kí wọ́n kan rúgbó one time karaole ti dé o agbáwọlé ní tíṣẹ́ ni àkàwọlé ń tèè kan koríko tẹ́lẹ̀ bá ti tẹ̀ ò tún gbérí mọ́ dìde karaole lúbúlúbú funfun pọ̀ ìrúkù sarajọ mára yágágá àjàká kò tí sọkọ fún ẹ̀kọ́ ní ojútùú yẹn bàtàrà rí o lágọ̀ọ́ ara káì kàsàkàsà knockout agbára ju agbára lọ dìde karaole jagunlabi olùgbòǹgbò gajàtọ̀ ara já tó kétílẹ̀ ẹgbẹ́ ìlúraká ẹgbà to yield pharmaceutical industries limited àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi ká gbogbo òyìnbó ló ṣe gbára rí o bá yá lẹ́yìn ọjọ́ mẹ́ta má ṣàfihàn o kàn sí dókítà rẹ. Kabo pada la to dikeji lo won. Se me lo kikabo pada re. Baba won wa. Mo fi o se kini ni. Mo fi kan leku. Okay, dawo. Mo pete iru awon ton ogun e tan ba kan leku ko. Wa ni kilo fi kan. Eh bi odun le mi fi kan temi. Iwo lo fi kan. Mo fi o kan. Olopa ti o seje gba ise Oba David Friday lo kore o. Na ti fi takute ofin pe lori esun pe lowo lese ninu idegun jale. Friday on le n to je pelu ago olofin ni ilu Idore nijoba ibile Idore nipinle Odo ta wa yi lowo osekun ofin te pelu omo ologun orile kan leyi to wa ni Bareke ologun ti 32 artillery brigade ni Owena Cantonment nilu Akure Innocent Victor eni won pe o ko en tohun awon mejeji na jo fi esun kan wi pe won ja awon kan lo le nilu Akure ju elu le ipinle Ondo nigba ti won se afihan awon afurasi na lana ojobo commissioner olopa ipinle Ondo Bolaji Salami on lo so pe David ohun eni o ti koko ji eru kan leyi ti won gba lowo awon adigunjale to je okada lupupu leyi tan pe ni SBT ni ibi ise re ko to di pe won to wa le lorun owo mu ofun esun idigunjale miran oga olopa ohun lo wi pe arakunrin na ni won tin to pase re nipa okada lupupu leyi ti o dedera ba fomo lowo na leyi to si je pe won tun mu bayi bo se lowo lese pelu omo ogun ri le kan lati ja awon kan lo le pelu obe oloju meji won se afihan won o leyi to je pe awon ti won ja lole ohun inanna kan si won pe ada won mo awon re àwọn mìíràn tí wọ́n tún jà lólè wọ́n tún náwó sí wọn pé á dá wọn mọ̀ àwọn náà rèé wọn ni nígbà tí wọ́n bá parí pẹ̀lú ìwádìí wọn àwọn méjèèjì fúrúrúrú pọ̀ ilé ẹjọ́ náà ti balẹ̀ ẹ lọ kàyí kù nú ìròyìn punch àtọ̀pọ̀ ìwé ìròyìn tó jáde lónìí. Káyọ̀dé gbẹdún pẹ̀lú bí àwọn ẹyẹlé tí wọ́n kó wá sí ibi tí wọ́n ti ṣe ìrántí àwọn ọmọ ológun ilẹ̀ yìí lè tó ti sùn lójú ìjà bí wọ́n ṣe kọ̀ bí wọ́n ṣe fò lọ́jọ́ tí wọ́n ṣe ìrántí wọn ọ̀hún
eyi lo wa mu ki opolopo awon omo orilede Nigeria ti won ma so pe apere buburu le eleyi je o nitori o ye ki awon eyele na ki won fo bi be ko nkan to nsele ni orilede Nigeria gan lo mu ti awon eyele ohun ti won fifo ni bayi o en to je oludarun pataki si are Muhammadu Buhari lori oro iroyin ati ikede yen Femi Adesina o mo ti tabuku gbogbo awon ti won soro nipa bi awon eyele ohun o se fo o ni ko si nkan kan to buru nbe ko si apere kankan le to buru nbe o ni nkan gan to fa ko ju pe awon eyele ohun won ti pe ninu ago nitori ide yi ko si won ti moju ile daada ni te ba ti won si ta won ale pada won o tu pada sinu ago won gan ni o ni pelu bi won se so pe eyele na ofo ko si nkan kan to je babara tin bendi re o ni awon alainise awon alaireere so awon ni won kan gbe kaakiri la so pe eyele ofo tori be nkan apere buburu ni nkan bayi lo fa nkan bayi lo fa o ni ko si nkan to wa be o ni ki won ko ndido nitori pe e o e koja lo sinu iwe iroyin Daily Post ka lo kan be gadu ayode egbe won gomina lorilede na ti se be tan ti yara won soto gidigidi won ni awon ti takete bi abata ta be npe ogbodo to o ninu oro leyi ti won ni kan lawon omo egbe ohun to si je gomina ipinle Kogi Ayabelo to kenubo nipa ile di akoko lori oro coronavirus gege bi won ti so be na tun gbe igbimo kan dide ole to je akose mose ti ojogbon oyewole tomori ti o saju won lati gba awon egbe ohun lamoran lati tewo gba ogun leyi ti won so pe won lo lati daabo bo awon eyan ki COVID-19 ko ma ba mu won ati lilo re leyi ti won reti pe yo de si orilede Nigeria ni osu keji odun ta wa yi erongba won ti won fi gbe igbese leyin gba ti won tewo gba oro kan ti o si se be ti won fi ye gbogbo ara won yekeyeke lati odo awon akose mose to je onimo isegun oyinbo meta ti tomori ti o wa lara won to je pe ohun lo saju won beke won ni oga agba tele re fun ile eko fafiti redima ohun na o wa ni ara won o gege bi won se so ati awon to ku ti o wa lara won ti won wa fun won ni oro ati danileko na won je akose mose alaga egbe gomina ni orilede to je gomina ipinle Ekiti Omi Kalu Fayemi ohun lo soro ninu atejade ti o si buwolu leyin igba ti won se ipade na ti won jo soro hun to si jira mo wekun wekun ni ojoru ose yi onidire o nigba ti oro na ti o ti lo ibi ti gbogbo won fe ko lo na fi sita lana ojobo e lo kayiku ninu iroyin punch atopo iroyin to jade loni kayode gbadu pelu bi opolopo awon omo orilede Nigeria papa julo awon eyan karin ni orilede yi bi won se so pe awon fe ki atuto ko de ba oro orilede Nigeria ni eni to je agbenuso fun are Muhammadu Buhari lo mo ti soro le lori bayi o awon pataki lara awon ti won soro lori oro na ni eni to se kuro lori alefa gege bi are fun gbogbo omo ile igbo bayi iyan Oloye John Odo ati Ojimi ninu egbe afenifere ni Oloye Ayo Adebanjo to fi mo Oloye Audu Obe lati apa ariwa orilede yi ti gbogbo won ti won so pe atuto orilede Nigeria nikan lo le je ki gbogbo nkan ko mo lo bo se nlo o ni bayi agbenuso fun are Muhammadu Buhari ohun iyen gaba se o ti wa so pe ki won ma ti eyo ile ise are orilede yi lenu lori pe boya wa fe se atuto abi won se atuto na o ni enikeni to ba mo pe oro atuto orilede yi nje ologun ki won gba odo awon omo ile igbimo asofin orilede yi lo ki won si lo so fun won pe won ma fe atuto nitori na awon nikan soso ni agbara lo wa lowo won lati pe ki won le se atuto orilede yi ki se ile ise are ile yi lo ni agbara lati pe ki won se atuto na fun ide yi ki won ma se yo ile ise are ile yi lenu rara ati rara ni e kurele iroyin na e wo e lo ka ninu iwe iroyin punch gbadu ayode omo mi to dede jade ta gbangba to ni e wo akosa kon lo n ba lopo o ise aye ni o omo ewo omo ewo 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 na omo mi ti mo mo to dagba to pe ka kon akosa kon ma to ma to mi je eh eh opo le se won le die die ni ibo lo lo tele aso mi ta si ni ibo lo lo tele o ti lo won la ro yi agbẹnusọ ọgbọn ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí ọ̀mọ̀wédòyìn òkúpè ló mọ̀ sọ pé ọmọ òun ọkùnrin léyìí tí ó bọ́ sí gbangba wálé àtúnṣe kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí oníbàálòpọ̀ akọ́sàkọ́ni ó ní iṣẹ́ ayé ni o òkúpè tó sọ wípé
to so oro yi ni ori ero kailu jara beyefo twitter re nigba ti o nfesi si aworan omo re kan leyi ti o fi han gbangba eyi omo re okunrin bolu ti o wo aso kan leyi to je alawo osumare eni itele di ti o si gbe sita gbangba pe be ni o emi gay ni mi iyen ni onibalopo akosako okupe leni ti o sise labe arelede tele le olusegun obasanjo ati goodlord jonathan leni ti o si je ajinrere oni oni owo ni gba won si ni faramo wipe ibalopo akosako leyi ti omo to kede ni wipe oju lasan ni oni tori pe ko ba itona omo leyin kristi mu be lo tesiwaju tori pe oni gbagbon ninu olohun wipe olohun o da si oro na ni kia kia o si fikun wipe ohun ti mo bayi ohun si ti gbo pe oni balopo akosako ni omo ohun to si je pe won ti bere si ni ti ina robo ni opolo keyi ti okunu re ti ojina ko ba le jina denu ki o si le yago ko ninu ohun to nse ohun be ni abesin kawo are tele tele ri ohun ohun lo mo so lori itakun abeyefo re ohun o le tu so wipe wipe kitun ni bi odun lonu we royin punch atopo we royin to jade loni lo kayoku nbe kayode gbedun akari arun covid 19 le to ran ma ni ipile kano gomina ipile ohun yin abdullahi ganduje o ma ti se kilo fun gbogbo awon olugbe ipile ohun o papa julo awon loja iya loja ni ati awon baba laje pe ki won sora gan gidi o ki won ma tele gbogbo ilana le ti ijoba apapo ile yi ti lakale pe ki won fi le gbogun ti arun ohun ngba to nsoro na oni anu eyan loja n lo ti se mi o tori ta ba tele gbogbo ilana le ti won ti lakale ni ko so gbo ta fe da a pada tun se yin mo le ni elekeji ni o nitori arun covid 19 le to se tun suyo ni elekeji o buru ju ti tele lo o ne wa ma wo ninu idile kan lo je pe won ti se ayewo fun awon idile na to si je pe o din di eyan mokandini ogun lo ti fi ara kansa arun na leyin gba ti eni to je ba le ile ohun to ti ku latari arun covid 19 na eyi ti o ba fira o ni tori idi eyi nse lohun ro won o lati pe ki won ya tele gbogbo ilana eyi ti won ti lakale bi be ko ohun o pada se won ma le ni ekure le iroyin e ko ja lo sinu iwe iroyin daily post ka lo ka dodo ade ko to di pe a fa won eyan wa ni anfani ati pe wo lori je sare mu kan iwa awon egbe kan na mo se be ti won gbori fun tunji odo gege bi o se tewo gba oyi batabanta oye omowe leyi ti won fi da lola gege bi iroyan bi o se so honorable olubunmi tunji odo leyin ti o je asofin soju ekun iwo orun ariwa ati ila orun ariwa akoko ni ilegbimo asoju sofin abuja to si je alaga igbimo labe sekele lori oro ekun naija delta eni o se be o leyi ti won fun ni ami eye ati ipo nla ni leyi to je ti omowe ni ile eko kan leyi ti o je ikejila eru re gege bi won se so igbimo asejoba ile eko ohun elo ti so wipe erongba lati fi oye da asofin na lola lati ri daju wipe gbogbo ohun to se wonyi ko kan lola san tori o se gudugudu meji ati aya mefa ninu gbogbo awon akosile ohun to ti se ati ohun ti o je afojuri ninu ipo asiwaju ninu oloselu ti o danto tori se wale tun je pe o tun beru olohun ni gbogbo ona agbenuso egbe yomoba ade ti ile ewu ade ti ile ewa fa fun mi lade lati owo eni ti o je akowe iroyin lo mo ko lo fi atejade on sita le tan ti ki amofin na asofin na wi pe oku orire oni ti oye tuntun ati irawo kunrawo leyi ti won tun fi kun ejika re e wo soro sibe opo o e lo sinu we iroyin daily sun le to jade loni ke lo kan be kaade dodun je agba awon eyan wa laye lati ba wa da si nkan ta fe mu wa laaro yi kilo gan ta fe ba wa da si gan se bi gbogbo wa lati n bo kuku keke beni nipa fanfa to n lo lowo laarin ijoba apapo ile yi beni ati gomina ijoba ipinle ohun ka mo pe de fanfa ka ni soro ba n da si ba n da si okay lori pe ki awon fulani daradara won fun ni gbede kojo meje kan ku ni igbo oba ko ni igbo oba ti gomina ti o so nitori
abo lori emi ati dukia awon ara ipinle Ondo ati olugbe ibe lo se pataki so si fi ofin de pe koni si pe anda malu ni popo na marose koni pe anda malu loru ati ni arin igboro abawon omo ti ojo ori won o ti to nkan kan ma da malu nitori ide yi lojo mi kan fi pale won mo ko nitori ide yi awon ti a pe kelure eya to ko si yin oju te fi wo e dakun oro alufansa e mo jile jade o e mo bujoba e mo bu eyan ke eyan ah e mo bu enikeni oju opo tan pese nko ah oju opo un se mi o gbagbe esile 081 6251 9991 ati 081 6251 9991 ati 090 817 7873 ah ojo pe mo lo jaje laaro ah o lo ah ka wa fura wa ma ba da si ri laare ara wa iga babe awon ipese n wole bayi o n wole a wa mo bi o se jade o ki lati se si o ta ba se n gbe bayi ni rebete n rebete ni tori a bi tan bi odun n rebete a la se tan elenga kono o mo ko yo kono o mo gba oke kono gba wa ni jare a jo gba wa papo ni eh ati gbogbo wa ko si nkan to fi se yan kayode nkan te yan ba ti mo bi idan lo mo rin bi idan ni be ni se ka ba tesiwaju ninu awon oro ta so ni tori bi odun kọlọ̀n kó sànú fún wa ni ta bá ní kí afojúnú wo lóòótọ́ àtẹlẹ̀ kíní àtẹlẹ̀ kejì gbogbo wọn náà ni wọ́n rí ọ̀rọ̀ sọ lórí tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sí ẹlòmíì bí ìlú gángan kọlọ̀n sànú fún wa ni káyọ̀dé bí ọdún kẹ́kẹ́ sọ kíní kan fọ yẹgbọ́ nígbà tí wọ́n ṣe bí ìpè ìṣẹ̀lẹ̀ wọlé ó jẹ́ gbà pé àwọn asòfin nípínlẹ̀ Kogi wọn lọ sọ pé àwọn sáà ń fẹ́ kí gómìnà ìpínlẹ̀ ọ̀hún pé kó ṣe ààrẹ lọ́dún 2023 àkọ́dà wọn ti lọ bá wọn nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Niger wọn ní ká ṣe àtìlẹyìn fún wọn. Ó wá sáré lọ́dún 2023 jẹ́ ń gbọ́dẹ̀ ń bẹ́ nígbàtí wọn táwọn fọjú òpó mọ́ra wa lọ́jọ́ ń gbọ́dẹ̀ ń bẹ́. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kogi ni wọ́n mọ̀ ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń wá àtìlẹyìn o láti pé kí gómìnà ìpínlẹ̀ náà yẹn Yàyà Bello kó ba lè ṣe ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2023. Wọ́n sọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n lọ sí ìpínlẹ̀ Niger o níbi tí abẹnu gan wọn ìyẹn Matthew Kọ́láwọlé ti sọ pé kánjọ kí wọ́n ṣe àtìlẹyìn fún un. Tó bá yá wà ní mo tún hùkú ẹ. 081 6251 9991 Hello. Ẹ̀rù ń ba àwọn ilé mi. Ó kàn yọjú. Hello.
oju e gan deru ba yan jare awe e mo ti diju diju e mo diju ah kilo de eh bi odun e kilo de ah no oju ara e ban deru bo mo oju ban deru bo mo o ni kene o to n ba kakiri hello kere o mo ba hello e ko odun mo e karo e se o karo yes sir seri oro te so la o ko yin lati bo le tin pe Gbega lo n pe lati bo ah e mo joro e di okun ju ko mo e mo joro o igba to daruko Gbega to daruko won keji si ai mo ye ah on lo fa 081 625 19991 mhm mhm gbe se o tora re bo de for this sort of be alive hello yeah Ekaro ta lo npe lati bo le tin pe la ebi ni dotun lati maitedo eh dotun lati maitedo maitedo bebe nsa lori mi na lo nu dotun lati maitedo ade dotun lati maitedo e seun o tin fe ba government wa to ni pe hello a npo yin e ma soro yin o tin ba o tin se fo fun so fun government wa ni pe awon Buhari awon lo nba Nigeria je e se wa ti gbo ero kan ko yin ati gbo ero gba yin en to produce nkan lo ko se lo mi eh seun eh 0981778793 edison te fe so eni ti ore mo koko ni ko ta lo wa loju opo hello e karo honorable apase lati ilu agbagi honorable apase lati agbagi e se ki le ni fun wa e ku eto bi odun kayode e se olorun lo re mi fun wa amen in ti mi ri lati so ninu ti awon toni kon ko le ni goba ni seju aya sa ti awon oga wa toni osaye se mo bi nkan ti e ti so saju ibi to ko waju si enikan lo kon se lomi bi ni gangan gomina wa ti won ni ki awon ara bi kon ku ninu igbo oba won ni laaka iwode mo nkan to n se because nigba ti awon oba n ku lojoojumo elomi lo ya owo lapo to fi da oko sinu igbo be another date ni o ni osan bi bi nkan bi 1 o'clock to si de oko e to ri awon onigbi to gbe tinu e n dun by the time ni aro ojo keji to ba ti debe elomi o ni ba igi e se o sa o iseju kan yin ti pe nkan te sa so ni pe e faramo nkan ti gomina so hello sa ele karo sa e karo ta lo n pe lati bo oruko mi ni Waleed Ibrahim Solomon latori oke mi be lati ilu Oka koko e si ilu Oka Ababu ke ko eto sa. E se se o ise ti aya o. Koko wa. Gomina wa ni o de fete o arako aya se dilu. Olorun alore yen fun wa. Amen. Emi re ma de ma gu loruko Jesu. Amen. O to so yen ni je ko ba to so pe ka awon Fulani yen ko lo de fete. Oni bo gbogbo awon aka to sele ni igbo oba. Emi wa pa yan, emi wa kidnap yan. Fun igba de mu mo ko baba yen fi so. But awon aka to so pe ko to ase pa yen o ku de ka to e ku de baba mi. E se mo pe o. Adupe tere gba ye lava na ti rapala wole oduruko loko omo rapala oko de mu hello ta lo npe lati bule tin pe inu mo pe latawo ye mi pastor agari lo nsoro so go tbe so ni pe ejo so e ba so fun la gomina wa to ba yese o ma ju mi gan ye mo ko lase ni state ni o adu yen gan adu yen gan gidi adu yen yen ni pe to ba je si mo ko so adu e faramo igbese ti gomina pe ni yen o ma puti o ma to jo be ko oda oda eso eh ah ene gan ra pala ene gan ra pala hello ta lo npe lati bule tin pe hello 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 sir a n gbo yin a wa lo nbe yin le ti lo lodo yin ni omo jesu lati ode rele ni ni nkan te so ni kiakia nkan ti gomina so yen nkan to da ni o eyin na faramo e to soro gbe yin mo support e ki gomina ma beru rara o ko jo tori olorun e wa leyin e so ko ju be yen lo sa o da tun pe e se o kayode be yen rapala ju be lo ni si ibi ibi lati a fi ko lo de ni a de mo le ni aye wa dori a ti fago de won mo le du Ade mama le kiri kiri. A
nini juba na lori eto yin eto wa bi odun kaade lo ile se radio adaba 88.9 fm loni iyoku tudi ni ojo aje nu be ti mi pe lagun mesan sin mewa ni lagbara lowo olorun ibadan je oni kan ninu bi so bi o se bi omo titi de igba na papataki lowo loto eto loto agba ati gugu antajo meto wa lolokan ojo kan azan anami agama le sat abi kide aza agama abi kino pe jogo boya agama wa kan ma soro bi ni ara le oni gbosan ni na ma play so gogo kan te mi so ni so ko ko gbo rara adekunle kini ko adekunle iwo lo ma adekunle to tan kan o na wa lo dike bi o Adeola Adekunle wa lori keji lo tori awon pe mi na njade kunle ngba kan eh Adetunle yo abele yaworan wa aso gbogbo na be nbi o so fasan le gbogbo yin parata la ki a lo lodi enikan pe run ka ma rele tori akoko afa ki jimo leko enikeji mi Isaac commander bi odun ilori le mi je alade alele lo ko to fi gbe mi laruge oluka de le mi je agun ede fale gan baba to bi mi lomo e panupo e pawopo ke na kasemi ati bi odun e ni ori olori oni kere ise ta se iyo ko ti mo ba bi no ba so pe ka panupo kan na o wa no podo pe na ka lo Ah, yes. Yeah, okay. Yeah, Ola. Ola gaga. Ko to di wo yi Ola. Bi odun dem. Iya nu achele. La ba ya gbe mi. Abi ofa anu ya leri jiyan ikiti. Emi o ni nkan meji temi nlo n temi o. Kokoro moto temi da. O dara moko ikiti.